gbogbo ọmọ Yorùbá tó wà nílé àti lókè òkun ẹ̀túyáyá ẹgbẹ́ra nílẹ̀ dìde Yorùbá festival ló wọlé dé. Àwọn ètò lóríṣiríṣi tí yóò wáyé níbẹ̀ ni live music, cultural show, art exhibition, Yorùbá fashion show, egungun kọlùsọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìpolówó àti ìtajà ẹ kàn sí All Black of Africa. Ẹ sì lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 214-436-6280 tàbí kẹ́ẹ̀kan sí wọn lórí ẹ̀rọ ayélujára www.yorubacenter.org. Ẹ̀rọ mọ̀jẹ̀ wọlé.